Ẹ̀yin Maléka tó gbáṣẹ́ oṣù tuntun, mi sùlẹ̀ jàhámà di fàróbá bí, mo wí ní orúkọ Ọlọ́run àdàyè. Gbogbo ẹ tó sọ pé lẹ́yìn Ọlọ́run kò ń lòun kò ń ló kàn. Ẹ tó lòun ó yí ọ̀rìn àjò wa lẹ́nu lóṣù, iná kò rún dànù. Àmì Jésù. Jẹ́ kí agbára ó yí ọwọ́ padà. Àmì. Ilẹ̀kùn Anúgbó má tì mọ́ wa. Àmì. Adúpẹ́ torí pé o ti gbọ́. Ó ṣe bàbá. Adúpẹ́ torí pé o ti gbọ́. Ògo forúkọ Ọlọ́run lókè ọ̀run. Ṣé bàbá. Láì lórúkọ Jésù Kristì Olúwa wa. Àmì. Àmì. Àmì lórúkọ Jésù. Ẹ pàtẹ́ fún Jésù. Ẹ pàtẹ́ fún ṣàtẹ̀wọ́ Jésù náà nì. Ìyá àdúrà mi kí ẹ pàtẹ́ fún Jésù. Mo mọ̀ pé Bàbá fẹ́ mi, torí náà ló ṣe dá mi sí. Ó fẹ́ mi, Bàbá fẹ́ mi, àlélúyà. Ó fẹ́ mi o, Bàbá fẹ́ mi, àlélúyà. Jésù fẹ́ mi o. Mo kọ́lé sórí iyanrìn. Ó dá padà sórí àpáta, hallelujah. Mo kọ́lé sórí iyanrìn. Àbàbá ó dá padà sórí àpáta. Ìyíjà ó wọ̀ pọ̀ ilé-lúyẹ̀. Ìyíjà ó wọ̀ pọ̀ ilé. Orí ayọ̀ sọ́ba ògo, orí ayọ̀ sọ́ba ògo, Bàbá. Alleluia, alleluia. Orí ayọ̀ sọ́ba ògo. Praise the Lord. Alleluia. Ẹ pàtẹ́ fún Jésù dada. Akiwa pe aku simi ene. We greet everyone. Ọlọrun ọjọ́ simi kò ní fi wá sílẹ̀. Mi nígbà wàhálà kòkó rárá. We're not going to take much of our time today. Ojoojúmọ́ la ń gbọ́rọ̀ Ọlọrun. We hear the word of God every day. Revision ló kù. Now it's all that is left is revision. A kàn ń rán wa létí. We're just trying to remind one another. Ká tó dáyé ló ti mọ̀ wá o, Ọlọ́run àgbáyé yìí mọ̀ tóbi o, kán tó bí wa lọ̀rọ̀ Ọlọ́run ti wà. Nígbà tá à ní sí mọ́, ọ̀rọ̀ yẹn nìkan náà ló dẹ̀ máa wà. So kò sí ọ̀rọ̀ àsọkan lọ títí ju pé ká kàn síra wa níyẹn lọ. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah.
Kí ni mo fẹ́ fi gbà wá níyànjú lẹ́nu? Àkórí ọ̀rọ̀ mi, encourage one another. Gbígba ara ẹni níyànjú. Praise the Lord. Kọjú sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé gbígba ara ẹni níyànjú. And say encourage one another. That's the theme of today. Encourage one another. Praise the Lord. Hallelujah. Ọ̀nà wo lèèyàn fi lè gbára èèyàn ní ìyànjú? In which and what ways can we encourage one another? Àti mi àti ẹ̀yin. Ọ̀nà wo la fi ń gbára wa ní ìyànjú? How can we encourage one? Ṣáti ẹ̀ ń gbégbésẹ̀ ìgbára ẹni ní ìyànjú rárá? Do we even take steps to encourage one another? Nígbà tó o bá tún gbégbésẹ̀ ìgbà yàn ní ìyànjú. Even when you take those steps. Irú ìyànjú wo ló ń gbà? What kind of words, how are you encouraging? Sí ti ikú ni àbí sí ti iyì? Is it for death or is it for life? Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Kò tí ìyẹ́kọ́ rẹ̀ wá mí ìṣámi ìgbà àkókò wa rárá lèmi. Nígbà míì, ó máa ń rẹ ọkàn wa débi wípé ìyànjú díẹ̀ lásán la nílò. There are times that we get tired in our heart and all we need is a little encouragement. Kò sẹ́ni tí ò kí ń rẹ̀ o, ilé tán kọ́ gan ó máa ń rẹ̀. Wọ́n tún wá ní kí ó pàṣẹ díẹ̀. Wọ́n á ná fẹ́ renovate ẹ̀. Or a marriage. Tori be married 20 years, 30 years marriage. Ko to should be wo within a second. Oh yes. To se pe won ase baba nla ipe funra won. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ṣugbọn ni gbogbo ibi to ti le wuwu ko ma re wa. Kìí ṣe àdúrà gbàkúdórógbó ni ayé ẹlòmíì ní ìdí. Kìí ṣe orí òkè dé orí òkè ni ayé ẹlòmíì ní ìdí. It is not from God from one mountain. Tọ́pẹ́ Àlàbí kankan nínú orin ẹ̀. Ó ní ibi tí ogun ayé ẹlòmíì ṣẹ́ sí ibẹ̀ náà ló kálelúyà gbàgbé ẹ̀ sí. Kò dìgbà téèyàn bá forí dólẹ̀ ńgbà mi. Ìyànjú lásán. Kódà, ìṣòro ayé ẹlòmíì. Kò na ní àwẹ̀ rárá. Ó kàn níbi kóré ìyànjú níyànjú. Ó dẹ̀ tẹ̀lé ìyànjú yẹn. Encouragement, maybe advice from someone. Praise the Lord. Hallelujah. Isaiah 35:3. The book of Isaiah 35:3. Mo mọ̀ pé Jésù fẹ́ mi. Torí náà ló ṣe dá mi sí o. Ó fẹ́ mi. Bàbá fẹ́ mi, àlẹ́lúyà, Jésù fẹ́ mi o. Ẹ̀rọ Rama, Isaiah 35:3. Ẹ máa wá ìlera le. Ẹ mú ọwọ́ ìlera le ẹ ṣe. Strengthen you the weak. Kí lẹ wí? Praise the Lord. Ẹ túnbẹ̀ ẹ̀ka jẹ́ kí gbogbo èèyàn gbọ́ dáadáa. Ẹ mú ọwọ́ àìlera le. Ẹ mú ọwọ́ àìlera le. Ẹ sì mú eékún àìlera. Praise the Lord. Ìyànjú gbígba ara èèyàn. Ó ṣe pàtàkì. Very important. Ọ̀rọ̀ Ọlọ́run ní kẹ́ mú ọwọ́ àìlera ṣe kí ni. It says strengthen you the weak hands. Ìyẹn ni pé ọwọ́ tó ti ní ipá tẹ́lẹ̀ tí ò ní ipá mọ́. It means that a hand that does not have any strength anymore. Tó o bá wà lẹ́gbẹ̀ẹ́ irú èèyàn bẹ́ẹ̀. If you're beside that type of person. Everything is not many. O lè encourage ẹ pẹ̀lú whatever tọ́lọ̀ bá fi sí ẹ lọ́kàn. Bó ṣe ọ̀rọ̀ lásán. Ṣùgbọ́n ẹ wò wá lónìí. Ọ̀nà wo la fi ń gbára wa ní ìyànjú? What ways are we encouraging one another? Irú ìyànjú wo gan la? Njó o tiẹ̀ fẹ́ gbà yàn yànjú rárá? Do you even want to encourage your neighbor? Torí pé ìbẹ̀rù tí ò yẹ ká nílà ní láyé ta wà yìí. Àtìmbá lọ gbà yànjú.
to ba lo so pe kini kan oro Olorun ori be o. Praise the Lord. Hallelujah. E mu owa ilera se kini o. Stretching you the weak end. Owo to ri pe o ti je laaro tele. That end has been eating. Nigba to da ri kan ijija owo yen ko le je mo. Gbogbo to ba ni oro Olorun ni ke se kini o. Ninu to ba se nbe iyanju to ba gba oni ko se kini ohun encourage e ni o ja ko si mo pe oni o oro enu ngba yen igbese ngba yen fun o le sise ra pada fun boya o ti e ti re de bi pe ko lo po kiso boya ti wo de bi pe ipure lo ku ninu ni ajo bayi nkan kekere iyanju kekere to ba gba yen o le se kini o o le sise ra pada lare pe. Praise the Lord. Hallelujah. Je ki awon to wa legbe to need oro yanju mo pe those who are needing encouragement o si nkan kan to koja to koja agbara Olorun laye yi. There is nothing that is beyond the mighty strength of the Lord. Bibeli wi pe o da ka ma kai ojo wa ko le ma kokan wa si kini o wa ran leti pe gbogbo agbara laye ati Olorun o si wa kawo Jesus sibe ko ti yi pada ti o de si nkan kan to le yi pada ṣùgbọ́n irú ìyànjú wo la ń gbà lẹ́nu nínú ìjọ Ọlọ́run bá a ṣe jókòó irú ìyànjú wo la ń gbà ra wa ṣé sí ọ̀nà ìmọ́lẹ̀ ni àbí sí ọ̀nà òkùnkùn ṣé nígbà tó yẹ kó gbà yàn níyànjú ṣé kìí ṣe pé ìṣòro ẹ̀ dandan ló fi yàn lẹ́yìn. When you are supposed to encourage somebody, that is when you're using their problems to disturb. Ṣé ìgbà tó yẹ kó gbà níyànjú kó fi gbogbo kan ṣé kìí ṣe gbà yẹn lọ́dún sí nǹkan tó ń sọ pé wọ́n nẹ́ra tiẹ̀ ò lè ta mọ́ tiẹ̀. A nígbà tí mò ń gbàgbà ṣó wà ń bẹ̀ ni èmi mo mọ iye bíríbírí tí mo gbà kọ́lọ̀ tó lànà tó là. Ta ló sọ fún ẹ pé agbára àwẹ̀ tó gbà ló lànà nǹkan tó ṣẹlẹ̀ nínú ìrìn àjò ẹ. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ kíyèsí kìí ṣàwọn àìlera nìkan o. It's not only the. A ní láti máa gbani níyànjú. Ṣùgbọ́n ìyànjú gbígbà ó jẹ́ ọ̀kan pàtàkì nínú ìgbésí ayé onígbàgbọ́. Gbogbo ẹ tó bá pèrè ní kìrìsìtẹ́nì. Everyone that calls themselves Christian. Mi sọ̀rọ̀ nípa onígbàgbé. Ọ̀pọ̀ èèyàn ló jẹ́ pé onígbàgbé ni. But lójú àwọn èèyàn ó ń ṣe bíi pé onígbà kódà wọ́n bá ní kán fi ojú jọ̀jì ẹ̀ wọ́n lò ní nọmba one. Ṣùgbọ́n ìwọ tá a kọ pé onígbàgbọ́ ni ẹ́ ìyànjú gbígbà is very very important. See, if you're a true believer, it is very important. Yálà sí ọmọdé, sí ọ̀rẹ́, sí ọkùnrin, sí obìnrin. Bíbélì gan ò ní kẹ́ ẹ báwọn alàgbà wí. Ó ní ṣùgbọ́n kẹ́ máa ṣe kí ni o. Ẹ máa gbà wọ́n yànjú. Encourage the elders. Ìyẹn ni pé tó bá rí alàgbà tó ta fẹ́lẹ́fẹ́lẹ́ ìyẹn ò mí kó. When you see the elders don sit down. Má rí do not disrespect them. Má ṣe kí ni. Má rí fín torí pé alàgbà ni wà á bèèzì ẹ̀ mọ́ kọ́nà ní ojú ọlọ́mọ òtó wà á wá gbà wọ́n yànjú. Ẹ ṣàmú gbà yín yànjú ni o. Praise the Lord. Hallelujah. Encourage one another. Yes. Praise the Lord. Hallelujah. Hebrew 3:13. Hebrew 3:13. Ṣùgbọ́n kí ni o? Ẹ máa gbára yín ní ìyànjú. Ní ojoojúmọ́. Lójoojú, ẹ kíyèsí. But exact one another. Ṣé èèyàn kan wà tó mọ̀ rìn láyé yìí? Daily. Kò sí. Jésù gan ni ẹni mímọ́ kan ò sí. Àyàfi kí ni o? Bàbá mi ló kù. Ẹ máa gbára yín níyànjú ní kí ni o? Ní ojoojúmọ́. Lójoojúmọ́. Níwọ̀n ìgbà tí a bá ń pè é ní òní.
ma ba se okan eni keni ninu ile etan ese fun etan kini o fun etan ese abe ni suru seri a kan so pe ile la tin keso rode ni church lo ye ki apere to da ti ma jade lara wa sugbon leni ibe gan ni da da po si ju. Praise the Lord. Beyan ba ro didun efon leni elomi o ni wa church mo koda ko ni fe sin olohun mo rara ko si ru pe to leni ani ko mo se pe oni kona yara. Praise the Lord. Hallelujah. Be la bi akoso ko se ni to pe tan e ma gbara yin ni ko ma so fun lojojumo ko si ma se bo se nse si ma gba niyan julo ka le wi npa ti e pe ko se won to le se be je sare ya bi kan iyanju bigba pe orisirisi o exalting and encouraging one another afa wa fa loju o fun ku ti npa ni o eyin eniyan gogo ona to ba dowo obirin mo ro tori opo lo se ra won won ko ro amaye se aye lo se a ko ba ko mi ko ti pa ni o a eni mi opo a ki sa ra eyi da ye se ni ba. Hallelujah. Iyi taye se nibe iwon ba ni iru iyanju wo lo ngba yan. Praise the Lord. Hallelujah. Nigba te yan wa ba pe ah oro church yen ti su ni o o ti re mi bi mo se nse to won je ki wahala mi yo ah se mi ni tesiwaju ba wo na wa o wa mu iyanju ninu iyanju lo wo sunsun pe isenti demi go ro lokan mi niyan o ani I'm done with our church. I'm done. Praise the Lord. Ademi gan ti setan ani to ba fe tesi waju ko tesi waju o ani to ba fe lo ko lo e mo pe iyanju kan na niyan sa abi bebo iyanju kan e kiesi a menu en ta se wa iyanju to n gba moment yen boya ase n ba iyanju e jade o mo o na wa isu ya wa na ru won ninu e kiesi ibe de langeli ta ran si pe ko ma sakoso rin ajo e wa awa ma ti leto kan bo si leto bi ke. Praise the Lord. Ṣùgbọ́n tó o bá gbà ní ìyànjú wọ́n máa ń sọ fáwọn èèyàn pé gbogbo èèyàn kan ló ń hùwà tí ò dáa tó mọ̀ pé wà tó ń hùwà dáa o. No, no. Ìyànjú wà very important. Ẹ tó wá bẹ́ẹ̀ pé òun fẹ́ lọ pààyàn tó o bá sọ fún pé o ò ṣe kọ́kọ́ sọ fún náà pé kí ló fẹ́ pa fún un tí ẹ gbìyànjú ti ẹ pé kí ló fẹ́ pa fún kí ló ṣe fún ẹ ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn lè yí padà ṣùgbọ́n tó dé tó gbóṣù tó ní ọ̀ bàbá wàhálà ẹ ti pọ̀ jù oògùn nǹkan jó wèrè ìwọ ló encourage. Praise the Lord. O ti encourage ẹ fún ibi bíbélì sọ pé ẹsẹ̀ tó sáré fún kí ni o. Praise the Lord. Wà á gbà níyànjú àlàáfíà. Encourage people in a positive way. Wọ́n wá bá ẹ pé lágbájá ṣẹun. If they
come to you and say somebody did something wrong to or you. You don't even know if that is true or not. Do not encourage that in a negative way. Tori pe ojo won ti penu lana o tona ma le so bo ti kan ma gbelebu o fi yanju gbe yanju buruku ndi e jo wa mu lota gbogbo ru nkan ye o je ke eyan dagba ninu Christiani. Praise the Lord. Hallelujah. Ati je ke eyan ni rest of mind gan wahala ni binu sugbon ma se se ke ke I agree but do not sin. Pretend. No. But the man's of all on top, Bobo Colo Lebow. I want to bam up with you, Bassel, and say, Jay Bow long. So Bow won't come by Magba. Tori pay, it should go dead. Baba, or not with that, be many supper, or not with that, or not with you, or not with one more boo. He had a pay. Baba got to a top. Alaba, keep me dead. O lie, lati ma pe awon don. Awon ti ori won ti gba le ri. Awon tan ti to arin aye wo to se pe un experience won. Awon lo yin boni experience is the best teacher. Experience to ni ki lo be bi soro. Iwa to bere nkan lana to fe ma fi re we eni tan ti so di eje. Praise the Lord. Hallelujah. Encourage one another. Bi bara wa niyanju se pataki. Nitori pe eleyi lo ma mu wa bo lowo arekereke ati ekan isi. Encouraging one another in a positive way is very important. Praise the Lord. Hallelujah. Se ri ta ba gbara wa niyanju lojojumo ninu Olorun. Ah, we le fall victims. We're not going to fall victims. We are one in Christ. We are one in Christ. O to ni pe ijoko wa da baba e tun be inu wa e. Baba mi ade to ra ni. We all sit down together. But what we're thinking in our mind. Oro po leyin. 1 plus 1 gugu wa ba o de ko se kini o ko je 1. Emi lo ba wa soro. Emi lo ba wa soro. Emi lo ba wa soro ara gbo. Praise the Lord. Emi lo ba wa soro. Emi lo ba wa soro. Emi lo ba wa soro ara gbo. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Baba ni emi lo n ba wa soro ki awa ara se kini o. Hebrews 10:24. Hebrews 10:24-25. And you praise the Lord. Hallelujah. Tabang barawa niyanju. Oye ki mommy no wan binjo Sunday. Oye ti wo tan pe eri won. Hello mommy. Kilo de la ro se ko si. Ah mi ni le mi to. We don't see. We should be able to. Agbara Olorun kan gba ire. Wa lo gbe won. Aga wa oni ma ri bayi. Praise the Lord. Sugbon ba ni lo pe ah iyanju enu mi mi fe kan ri tenu mi wi. Mi fe kan ri tenu mi wi. Ah ti sise ah.
bi Jesu ba ba ise doju ku tan si fi kan magi. Praise the Lord. Hallelujah. E wo le apa otun ato le apa osi awon gba pe awon ye fun iku. The thief on the cross with Jesus Christ on the left. E wo oro to jade lenu ole apa osi. They knew already that they deserved dirt. Hey, imagine. Ki arakunrin yen keji yen na wa lo encourage e. Pelu pe o to ni. O rirun gan e. O se gbara e bayi. Se ko ma jogun jobo Olorun. Mi mo bari Jesu. Baba e ma binu. Aya mi aku. Bi mo bari Jesu ma yo. Aye ti agbe wa irin ajo lo je o bi mo mari Jesu ayo. Praise the Lord. Hallelujah. Tori iyanju oro iyanju to jade lenu e pe a wa mo pe sey laye ta wa e ajenu jo gan ma duro ba to ba ni ko gbe to ma ni baba finojo fokojo aje olude na o ngo lo ba ko ba baba finojo fo aje olude. Praise the Lord. Fila o ti e ti dinku fila won lo ma se igun gegere ju abi ibori iru ibori momo wa e awon wa dobu ti won ayi omo baby belly re akoko rin ati to be baba finu jo koko jo aje olude na baba finu jo fo awon dogan olude na emi lo ba osoro emi lo ba osoro emi lo ba osoro arabo money arabo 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 praise the Lord. Hallelujah. Kila fe se si yen woli to se pe o ngangan ni ka o ni ndajo ru pelu ise eto bi ati wahala wahala ya mo to lo mu aki onlare ma la ma rodo pa bayi oni Michael oni Gabriel oni Jure oni Raphael abi awon alagba tan joko sori pepe to se pe ijoko won ote lo ba de ati rikisi awon na de ni baba nice kumo aposu ni kele kan. Praise the Lord. Iru iyanju won na fe gba. Sugbon le apa otun yen. O mo pe bi bi le kan so be eyan ba mo re le lese ko ni se kini o. O ni panu o ni a wa to si ku. O yi ko si gangan to se. Kesi o gba lade fo si njo na. Iyanju oro enu ti wa na loni. O le je ka koruko wa sinu gbe yi o. Mama, iyanju iseju kan o le yi ipinu orun apadi pada lori eyan. Koruko mi ma binu mama sinu iwe ye koruko mi o baba koruko mi sinu iwe ye koruko mi o baba. Hallelujah. Praise the Lord. Hallelujah. Shet ba mi kade 26. Hebrew 10:24. Si ife ati ise rere gbogbo. E ma je akopejo para wa sile. Not forsaking the assembly of ourselves together.
gẹ́gẹ́ bí àṣà àwọn ẹlòmíràn. Ẹyin ìjọ Ọlọ́run, ẹ jẹ́ agbára wa ní ìyànjú. Pẹ̀lú bẹ́ẹ̀ ti rí pé ẹ kíyèsí, ọjọ́ yẹn ń súnmọ́ ìtílé. Ìyànjú lásán, iṣẹ́ ìránṣẹ́ kan ni. Torí pé tó bá ti bọ́ sí lára, ó lè bu omi tútù sí nínú. Bíbọ̀ Jésù ò súnmọ́lé. Bàbá, ẹ má bínú. Bíbọ̀ Jésù ò léwu. Bíbọ̀ Jésù ò ìdájọ́ ni. Hallelujah. Hallelujah. Bíbélì ṣe àpẹẹrẹ fún àwọn ọ̀nà tí a lè máa gbà gba ara wa ní ìyànjú. Number one. The Bible has given us steps. A lè gba ara wa níyànjú nípa fífúnni ní ẹ̀bùn. The first one to exhort one another is by giving gifts. Extra 1:6. Mama, a lè gba ara wa níyànjú nípa fífúnni ní ẹ̀bùn. Exhort one another by giving gifts. Extra 1. Kìí ṣe pé ó ti mú àìlera ẹ̀, ó mọ̀ pé kò ní. You already know that that person might be lacking. Ṣùgbọ́n ó rí pé ọ̀rọ̀ ẹ lásán ò tó. And you know that even your word of encouragement is not enough. Ó rí pé kò lókun mọ́. Because this person is without strength anymore. Ọwọ́ ẹ̀ tó ń ṣe kí ni ò dàbí mọ́. Ó dẹ̀ fẹ́ pé okun ẹ̀yẹn ó fẹ́ gbèrò padà. And now you want to uplift them. Ìṣà tó máa sọ gbogbo story ayé ìfun tán. Instead of telling them all the story in the world. Wàá rọra wò láńgù kan ni. You can just leave them in the corner somewhere. Má gbàgbé pé Bíbélì sọ pé ohun tí ọwọ́ ọ̀tún wá bá ṣe. Don't forget that the Bible says that whatever our right hand does, our left hand should not know about it. Ezra 6:1. Ezra 1:6. Extra. Extra 1:6. 1:6. Yes, ma'am. Wọ́n fi ohun èlò sàdákà ràn wọ́n lọ́wọ́. Pẹ̀lú wúrà, ẹrù, àti ẹran ọ̀sìn. Ohun iyebíye. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Nǹkan kan ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kan tó kóra àwọn ìjọ kan tó fi àwọn nǹkan yẹn ta wọ́n lọ́rẹ. Àwọn arákórapọ̀ ní Júdà. Something happened before they Láti tún ilé Ọlọ́run náà fẹ́ tún kọ́. They wanted to rebuild the house of the Lord. Praise the Lord. Ọlọ́run dẹ̀ lọ fi ọwọ́ tó ọkàn. Àwọn tó súnmọ́ agbègbè wọn. Of those who were around there. Aaron. Wọ́n dẹ̀ wá ta wọ́n lọ́rẹ ní ohun èlò ìkọ́lé. They started bringing things that they can use to build the temple. O ò lè fi nǹkan tó onígbà yàn ní ojú. And you can't even use what you have to encourage somebody. You know that your neighbor is weak. Bóyá òun ò lè jẹ tàárọ̀. Maybe they can eat in the morning. Ìwọ́n lórí ọ̀fẹ́ àárọ̀ ọ̀sán àti àárẹ̀ ó tún lórí ọ̀fẹ́ lọ́rù even though fún àwọn ọmọ ẹ̀. In the morning, afternoon, night, o lè gbà ní ìyànjú. You too can encourage someone. Má dúró dégbà tó bá sọ fún ẹ pé kó o lọ ṣe nǹkan báyìí fún yàn. Don't wait until you were advised to encourage someone. Àwọn orin kan wà tó ṣe pé Ọlọ́run kò rí lọ́pẹ́ wájú Ọlọ́run. Ó dáa kéèyàn ní àtinúdá. Pé má kò dìgbà tó bá sọ fún ẹ pé ṣe sọ. Dìde nínú ẹ fúnra ẹ. Kó lọ ṣe nǹkan yẹn willingly pé fúnra ẹ ló lọ ṣe. Get up and help somebody. Bàbá ẹ tó rí ẹ ní kọ̀kọ̀. Even your father that sees you. Àwa sọ fún yín gbà. Will reward you openly. Bó jìṣẹ́ Ọlọ́run mi kan bá fẹ́ forí dólẹ̀ lójú ẹ̀rù mi kò ní ṣe bí kò rìn lẹ́ọ̀kan dípò pé a ti ẹ̀mú mọ́kọ́. Bó tiẹ̀ rí lójú gbogbo èrò gan, a máa sọ pé dájú ẹ kú ṣe Olúwa sà. Ẹ kú Olúwa sọ agbára dọ̀tún. Dọ̀tún náà ni. Praise the Lord. Nínú gbogbo onídọ̀tún náà ni. Dọ̀tún Adé dọ̀tún Olúwa dọ̀tún. Praise the Lord. Ẹ pàtẹ ọfún Jésù. Mo máa ra ǹdọ̀ ọ̀gbìn sí nọ́mbà 2. A
le gbara wa niyanju nipa si so oro pele ati tutu si ara wa Isaiah 41:7 baba ki se yanju to oro yanju to le ko iwo to fe gba yanju to fe ju mo bayi to ranju o fe gba yanju ni o o fe so ngba iwa te wi de ku die ka to e ba de blend e ke se ba sugbon ti o ti o ti roju ti egan gan to ti le gogo lo bere si le ju mo ma ki lori te se gogo baba o le se gogo ko yen ba yen na ko ah o ja eyin te ye kini ga se ma wa gan oni duro tan mama na duro tan Isaiah 47 Isaiah 41:7 So the carpenter and they are working together. That's why you baba. And it don't fall and it don't touche or not to bendon shaking it on you. Oh, Bania, you are. We bet. Mimalu, eh? Wọ́n wá máa sọ fúnra wọn pé eléyìí ló kàn. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Bàbá, o ti bí ẹjọ́ kò sá. Praise the Lord. Torí pé ìmọ̀ wọn kò nú, wọ́n ń gbara wọn níyànjú. Èèyàn kan sọ fún yàn kan. Ṣẹ́rí bí chọ́ọ̀chì ṣe wà bí gbogbo nǹkan iṣẹ́ ilé ọlọ́run à lè ṣetán. Gbogbo lọ títí ni. Ṣùgbọ́n nínú ìyànjú alàgbà ẹ̀yìn ti ṣe kinní kan ókè a tún lè ṣe báyìí má dẹ̀ jẹ́ kó ní àrékèrèkè nínú. Torí pé ìṣeféfé ọ̀pọ̀lọpọ̀ èèyàn asán ni. Issues kan ti máa ń ní nìyẹn. Tó o bá rí i kó kù díẹ̀ káàtó kó èèyàn kan kò gbéná sórí bàbá irú báyìí ṣe tún báyìí ṣe fẹ́ ṣe kí nìyẹn a tún lè ṣe báyìí o gàdú ẹjọ́ nínú ìfẹ́ inú kankan kì í ṣe pé tó o bá sọ tán wà á padà lọ ṣe nǹkan mí lẹ́yìn orí etí ẹ̀ ti dì í bó máa ṣe ní gbóhùn ló mọ jù ìyanjú ẹ̀ kò fojú o ọjọ́ kejì ọjà kò ní èrè kankan ní ọ̀dọ̀ ọlọ́run ó dijọ́ tí ikú bá dé tó bá pa ojú ẹlòmíì dé báyìí kẹ́ ẹ tó mọ̀ pé iṣẹ́ ẹ̀sìn ẹ̀ láyé ó ti jí ó jóná rẹ̀ dì. Mo máa ń sọ nǹkan kan wọn ní máa sọ pé yílé ló lọ ta rárá bàbá rẹ lé o ta ló sọ pé lè bàbá lọ bàbá tí sàtánì ń dé ní ìfọ̀tí lọ́wọ́ tó ń gbá lójú mò ń bọ̀ mọ́ mi tó ń gbá lójú tó ń gbá ní ẹnìtì ẹ ń lu ẹ pé àwọn oníbàdírì wọn sọ yílé ló lọ ta rárá. No! Ọrún nìkan ló mẹ tí ó là ṣùgbọ́n ẹ kíyèsí ayé la ti àmọ́ ẹni ọ̀run yóò yẹ. Praise the Lord. Ìfọwọ́sowọ́pọ̀ wòlíì mọ́mì irú sáwọn tá a lè fẹ́ kà yẹn a tún lè ṣe báyìí. Ṣé bí fún pé kó dáa fún ìtẹ̀síwájú ìjọ ni àbí anything. Praise the Lord. Ṣùgbọ́n praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ adìje dúró. A lè má lè kà.